Souvent, ben, Babilou, là, y Mohamed. Baby, là, man, bien, y piquini, donna l'ori. Là, y a Mohamed. To paro, paro, faut dit, doua, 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 au furore, ta gogo, y pile. Wele, paro, paro. O ta gogo, y pile, quara, state, y connera, l'urara. Et y a, timbe, là, y gege, gete, lè. Serre, pe, là, y bedou, ça. La yo ya to sere ko ya yo ojo pe to ti ye ko wa lo gba ewon gbogbo wa la sa maye baba saraki ni Kwara state gbogbo wa la mo bi jaguda ti n pira re ni nkan gidi laya ti gba wa loju gba wa nimu ti n gba wa lenu lodun merin merin ni so pe o fe gbe gba gomina ipinle ni Kwara state ko tan bi o awon ekiti Kwara igbomina won lomo wa ni eje o se eja fiboran lowo Baba ti wa ku gere ge ki wo dibo amro ba ti gbo lo baba saraki latun wa lese po ohun o se mo awa step down ni gbe yin oro kilode to je pe omi ro ni won fi bi yin layi igbaja iro ni won fi pon yin dagba o jo mi loju iro la bi lo ye po fi se suna iro pe mi lo ye ka la jere o mo je iro gbe mi lo ye ki wo fi so e loruko bo ti le je pe iro na ni won ti e n pe o tele tele ko tan bi o Kose ni ti o mo pe laya okuro ni jebe abe go ewo ye ro ti were ti pa lati gba ti covid 19 ti bere ebi pa gbogbo ara ilu were lawon ti pe 100 billion naira ile ebo le pinde boya oro to je le baba re ni won ti pin ni ko ye eyan atohun ati minister of humanitarian affairs disaster management and social development madam umar sadiat farouk ale buhari olori ole tin daboro ide iya ti fin ja won me power nile yi kokere bi gbogbo aye tin pariwo korokoro awon mo won yi o lowo lowo won o sise be ni won orowo osu gba ojo mi loju bi ko je won lowo osu meji owo osu meta ni ba kiri oh those working in the ministry have not received their salaries till now the ministry is not responsible of paying